Mo kí gbogbo ẹ̀yin olólùgbọ́ èmi Àìtàlẹ̀ Abiyamọ jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Káàbọ̀ sí series tí mo pè ní Àìtàlẹ̀ Abiyamọ Reloaded. Àkòrí tèmi ni ẹwà èdè wa sísọ. Ká fi kọ́ àwọn ọmọ wa ó ṣe pàtàkì púpọ̀. Ẹ máa bá mi ká lọ. Lẹ́ẹ̀kan sí mo kí yín o. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú etí ìgbọ́. Ẹ ṣé tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi náà ni o. Èmi tí yín ní tòótọ́. Àìtàlẹ̀ Abiyamọ. Àìtàlẹ̀ o. Abiyamọ. Àìtàlẹ̀ o. Kú ọ̀rọ̀ ọmọ. Mo fẹ́ ká mọ̀ pé ẹwà èdè wa àti àǹfààní tó wà nínú ẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó, pàápàá jùlọ ká fi kọ́ àwọn ògo wẹrẹ wa, àwọn ọjọ́ ọ̀la wa. Torí pé kí ni? When you speak a man's language, you're talking to his heart. When a man speaks his language, he's speaking from the heart. Ohun tí mo fẹ́ pàkíyèsí àwọn òbí sí rèé o. Sí ẹwà tó wà nínú ká máa sọ èdè wa sí àwọn ọmọ wa. Ìdí tí èdè wa tó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe iyebíye pẹ̀lú. Ṣé ẹ mọ̀ pé tẹnitẹni wọ́n ní bó nígbà bá ṣe gbígbẹ́ wọ́n ṣe máa bá a pè é ni wọ́n ṣe máa bá a gbé e. Ẹ má jẹ́ ká ṣèṣe ẹṣin. Àbẹ́ ẹ̀rẹ́ ṣe ni. Tó gbọ́mọ tiẹ̀ lẹ̀, ó wá ń gbọ́mọ ọlọ́mọ jókáyé. Ǹjẹ́ tí àwọn òyìnbó tí wọ́n bá gbé èdè, oúnjẹ, àṣà, ìwà, ẹ̀kọ́ àti ìṣe wọn lárugẹ, tí wọ́n fi packaging sí, tí wọ́n rebrand ẹ̀, tí wọ́n make it attractive, tó jojú ní gbèsè, tó yanrantí, tó dúró déédéé. Bí wọ́n ṣe ṣe tó wá wùtẹ́rù tọmọ, tó dohun àmúyangàn fún mùtúmùwà. Ṣé a máa lè máa sọ? Ṣé a máa lè fẹ́ kọ́ṣe wọn? Ṣé a máa lè fẹ́ gbégbé ayé wọn? Ṣé a máa lè fẹ́ dàbí wọn? Mo fẹ́ kẹ́ ẹ rántí pé tipátipá
tìpátìkúùkù, by fire by force ni wọ́n fi sí ẹṣin rọ̀ tí wọ́n fi rọ́mọ gbélé lẹ́yìn tó fi ń gbèjó káyé. Tìpátìkúùkù yìí náà ni wọ́n fi mú wa sìn tí a sì jàjàbọ́ tí a gba òmìnira. Ẹ má wá jẹ́ kí ká wá kára wa lẹ́rú lẹ́lẹ́ẹ̀kejì o. Lọ́nà wo? Ẹbí mi, nígbà tá a bá tara wa lọ́pọ̀, tá à ń tẹ́ńbẹ́lú ohun tó jẹ́ tiwa bẹ́ẹ̀, díẹ̀ tó nù kó ní nǹkan. Ẹ jẹ́ ká fi èdè wa, oúnjẹ wa, aṣọ wa, àṣà wa, ẹ̀kọ́ tiwa, lọ́rọ̀, lérò, níwà àti níṣe. Ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa. Kí wọ́n lè sọnù, kí wọ́n tó sọnù, kí wọ́n má bàa sọnù, kí wọ́n tó sọnù. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní dé òyìnbó ò dáa o. Bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bó ti wà ní líìkì náà ló wà ní gbàǹjà o. Tibitire lohun gbogbo, kí ire pọ̀ ju bí lọ làdúrà wa. Ẹ jẹ́ ká gbárùkù ti ohun tó jẹ́ tiwa. Ká mú gbogbo ohun tó kù díẹ̀ káàtó ká tún ṣe tàbí ká má ṣe mọ́. Ẹ má jẹ́ ká pé ààfin ládùúgbé àrán o. Kò jọra wọn rárá o. Kò jọra wọn bíi tí wù ú mọ́. Ilé làbòsími oko. Ṣẹ́yìn náà ò rí ni àwọn Chinese láti kékeré làwọn ọmọ wọn á ti máa sọjà jùnjùnjùnjùn gbogbo nǹkan wọn èdè wọn náà fi ṣe. Àwọn Indians kò sí bó ṣe lè kàwé tó nìyí àwọn ọmọ wọn á máa ṣèdè. Kí ló wá dé táwọn ọmọ tiwa tí wọ́n á máa sọ you people, ìyá àti bàbá náà bá wí yẹn o. Ta ló ń jẹun tájá ń jùrù? Nínú àṣà àti ìṣe Yorùbá, a ní ìbọ̀wọ̀ fáwọn tó jù wá lọ. Kẹ́sì máa wá wò ó. Àwọn òyìnbó náà ní o. Wọ́n á fi sáà, wọ́n á fi máa, wọ́n á fi sí. Ṣùgbọ́n àwa gbogbo nǹkan tí ò bá ti dáa nínú wa wọn òun la máa ń mú. Mo fẹ́ràn Obama torí kò gbàgbé orísun ẹ̀. It's in the DNA.
kò sí ní tó bá ti rí tiwantiwa wàá dààmú kó bá pọ́ọ̀ṣì jù bẹ́ẹ̀ lọ wàá mọ̀ pé ilé ara ilé mi ni. Be proud of where you're from. Pàápàá jùlọ àwa tá a wà ní diaspora. No matter your nationality tí yín àbáwọn ọmọ. Ethnicity yín is African. The color black. So whether you're British, Polish, American, Irish, whatever, blacky náà ni. It's always been black or white. Ẹ jẹ́ ká múra wa. Ìpàǹparẹ́ ó ló ń pajá. Àṣà wa, ìṣe wa, our culture, our cultural heritage is who we are. That is the roots. We the parents are the trunk of the tree. Our children are the branches. They are the fruits. Ẹ jẹ́ ká kọ́ wọn o. Ẹ jẹ́ ká máa ṣèdè sí wọn. Bẹ́ẹ̀ tí gbọ́ ẹ ṣáà máa sọ. Monkey no fine in mama like am. Ẹ ṣáà máa sọ sí wọn. Ẹ máa sọ sí wọn. Ẹ mọjọ́ tí ó jẹ́ pé dè yẹn ló máa dóòlà ẹ̀mí wọn. Ẹ tiẹ̀ lè wá ń ta kẹ́ fẹ́ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ kẹ́nìkan gbọ́ tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọ. Ẹ máa ṣèdè sí wọn. Tó bá ti gbédè ẹ fèdè sọ sí wọn. Kò sẹ́ni máa sọ pé ẹ ṣe ṣèdè. Ara human rights yín ni. Ẹ jẹ́ ká rò ó. Àwọn tí wọ́n bá ti ń ṣèdè mo gbóríyìn fún yín. Àwọn tí wọ́n fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ sáwọn ọmọ. I encourage you more. Thanks. Èdè wa ó ṣe pàtàkì. Ó ṣe kókó. When it boils down to the point, oníkálukú mọ́ra wọn o. A mọ́ra wa o. Alákò ò ní gbabo, alábo ò ní gbakọ. Ẹ jẹ́ ká kọ́ wọn. Tá bá ti fi kọ́ wọn, it is better for you to have something and not need it than you to need it and not have it. Mo tún sọ fún yín ní Gẹ̀ẹ́sì. Tó kì í dùn pọ̀. Ṣeun báyìí náà lọ gẹ́gẹ́. Ó di lábọ̀. A kó ètò.